Boom TV. Entertaining you is our responsibility. Oh,
Oh, my God.
Baba, osije tan se nle aye ti won ti fowo kan. Sugbon gbagba ki joro pabo ni jasi, baba ije mo lorun. Omo. Iwo mo mi. Baba o. Iwo ti o se se titi to se wahala. To tu asiko lati joro re. Ko wa fe gbe ni awa ara re ilute oba ni suru ko roju de ise re baba tete asiku oro ni fe to omo eniyan iwo na wo sori eni akoko to je okunrin to gbe igba ti re wa ri ko siwo ki lo ba nbe o ni yi Thank you.
serve them only wine. Come on, let's go on juice. Come on, let's go on lunch. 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 Come se pon lo won ni abi ta irowo ra tele epo to ti ma ra petrol ni osini am boiling I am boiling epo inu bi mi gbo ki lo sele eh olodumo re mi gbo se iyan mo mi ni o fun ani ase ati authority lati gbe jije ko iyan alejo ki o wa ni ori ijoko aha aba ijare eh se bi mi atana na ti gba kokoro ibi kan te ya lo mi mo mi se toto yen she did that oh my god boda inu bi mi I'm boiling! I'm boiling! Shaman long.
Soba. That's nice. I want to clear up for you. Speaker, my sorrow, we have everybody here. Benny, sir, our new representative of Students Union, the University of Ibadan, sir. Very good. I feel for any award, sir. What award will you? Omolua BT, University of Ibadan, I feel for you, sir. Amy. Benny, sir. Benny, sir. She, Emma, tomorrow, Omolua BT. Benny, sir. So she had to be with that. I can do a request. Look, I put a patel for me. Yes, sir. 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 Orúkọ tèmi ni Adékunle Owóẹ̀yẹ, financial secretary. Adékunle Owóẹ̀yẹ, financial secretary, fún ọkọ̀ wọn lówó dẹ̀kun. Orúkọ tèmi ni Zainab Salami, treasurer. Èmi ni mi ni Ajayi Olúwafunmilayọ, speaker, sir. Bẹ́ẹ̀ ṣe wọ̀n, sir. Kí ti ẹ sílẹ̀? Thank you. Ijọ́ wo lẹ wá fi award night yín náà sí? 14th of February ni, sir. 14th of February? Bẹ́ẹ̀ni, sir. Ijọ́ Valentine nìyẹn? Bẹ́ẹ̀ni, sir. Ṣé akúkú fẹ́ fi ṣe lovers night ni? No problem. Ìmọ̀ràn kan ni mo fẹ́ gbà yín. Bí gbogbo ń ṣe wà yìí sí, ẹ jẹ́ executive ní Student Union Government. Abẹ́ẹ̀kọ́, ẹ má jẹ́ káwọn olóṣèlú wa lòyún. Ìwé yín ni kẹ́kọ̀ọ́júmọ́, right? Tẹ bá kàwé yín tán, tẹ bá fẹ́ ṣòṣèlú, ẹ bọ́ síta. Ṣé ẹ rí òṣèlú ilẹ̀ yìí? Ẹ rí bá láyà, kó ṣe kí ni o? Kò wá. Ìgbà tó ń dẹ̀ lọ tán èmi náà rò ó.
the make of mind mo ni to ma se nkan ti won fe no wa ro lati gba ro ti won o ya ko ku pe ma se nkan to fe asese e pele o won ti sanwo yen seconds e do no so 25 m 25 minutes se manager yen so ro ku anyway to ba de bi se lola ko so fa won yo ku e pe oga wa bi se le ni o eni kan to ba de bere mi ke so fe ni yen wi pe mi o si nle e ma so bi ti won lo yo o ke yes sir wo lo le lale okay sir yo ma ja de yes sir pull out so ma ja ba se won lo lo ko wa fun se Yeah.
Thank you.
Oseso. Ọrẹ ti dayo. Oku oriri. Ise e ti di sise bayi. Adupe lowo ro eleto. Ise ya. Ise. Ati gun ose ontan kini ka fi ko. Ma fowo kan mo mi. Ati kile fe fi mi se. Ohun ni ke fi ko. Ke wa mu mi apo ke fi se ro e. Tele kuse. Eyi ma bere ni sise lati ola lo titi di otun la de ma se ola ala ruba a se wo ala mi si bi awon ya se mi ni eye gbo na de ma fi se ise na fun eye gbo be eye aparo mi je be ti e ba ti wa je eye aparo yi ni otun la o ti de wo fun yin lai lai e gbodo tun fenu okun mu aba yin lara se wa ni owo na owo na ba wa de e fi mo yon e fi mo yon o tu be e se ya e te wa ni kin fi ma lo le kin ma pada e ku je kin to si bi o si wa la be ko si te fe mu bi le ni iwo re o je iwo re Thank you.
Let's come to think of it. You are one of the best students in this institution. Yes, I mean it. It's just near destiny. So, pe to ba mo weju mi yen o ni anything se pelu relationship mi ti. Omo ta so yi, I love this girl. Se omo ta so yi, ife to wa larin na pomo yi. Ife yen strong. Ife ai se to yi. So, we le ta so yen ko ni fe. Yes, I mean it. Ko ni fe. Ore. Emi o lero pe o ye ka ma bara wa rin. Ta ma le bara wa so to rin. Duro omo ta so ro e. Omo yi o le fe. Ki wo ri bi ti iyawo to ti lowo ju oko lo ninu ile ti ro obirin be wa fe ni teriba koko ko le ti teriba omo ta so ro e class ko la jo wa ko ti gbogbo idowo ta le se ace lo mo yi ba ni a ma pa yi lodun yi si o de ti sure pe best class lo mo yi ma ba jaje won ni pass won wa fe ko ma kori ba le fe ninu ile bi ra ga ti be ye ti se pe ko wo ko ti ko mo ta so ro e yi ko fe o ko to e ni nkan te mo ni pe omo ta so yi et mon valide pour toi aller ma larin ma ti se fun mi ti se fun mi et mon valide toi larin wa chero mo tan so yi o ni bi te ma to mo ti ba de. I love this girl so much chari bubu le tan so yen pe ayin kini kan kini kan ko ti po mo weju mi ko mo weju mi yen in na spot e po mo yi she show me love and I show her love ko si problem so eyin le mo bubu le tan so be wa Hello, sir. How are you doing? You okay? I'm working. Okay. Maori. Don't worry.
mo wa pele ore mi ni wo wa lo dem ba Mr. Biggs ni be Mr. Biggs tantis mara tantis ni mara so just take care of yourself eh she might be I love this girl so gbele ten so yen e we fi yen le e ba ni te ba ni kan mi lati so to ba je poro se fun mi eru I ni echo 412 lola ke ma lo kawe yin Thank God you've done it again. Oh, but trust me now. It's a baby in the mission for me. I trust myself. Oh my God, we're fed already. Ah, you can pay mommy. You can pay mommy. Huh, mommy? No. Thank you, baby boy. Please, be emotional now. I just want you. No, I want to see better. Don't see my shiny. The one that's in the cocky, the bad goodness, the best from your car. No, my opinion, okay? Or shake in the car, or shake back, or shower. Oh, I'd rather. A pen is in you. Ah, see my dear bandy bag. I'm just great. When you are a whole girl, she comes in the room. Me more now. Ọrẹ mi já lọ. Wow. So. Fine. Bye, darling. Fine. Okay. Ah, ọdọ ni mo de tin lo tele o. Mo jin try number lata o ko lo. Emi not in try number right? Mo tell us businesses are quick try to connect but we are network of a thing I don't know thing. And I need you. So how are you? No result me o. Eh, kilo wa ni tin. I thank God. Mo need 21. Ah ah. So won lo wa ni lo wa so po gan gan. Ah, she to mo ki se good grade ni. Good grade ni now. So I get you at the dog. Mo mo wi pe to ba ma la mi. Right? To ba ma la mi. Die pa no ma la mi. So okay. Let me just hear the news. First class. Wow, that's nice. Yeah, wow, thank that's you. Nice. So, Nissin to the team, distinction scene, right? Tibet, they were alone. Mummy, we must celebrate the point. Go, seriously, please. Mommy, Nico, are you going back for mommy this time around? Yeah. So, where are you going? Jerry P in town wallow at Badia Lono. Bye bye, bye bye. Anyway, yes. Let's take it. So, back to Lion Shop. So, how are you? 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 Ani mi le aye se ni mo ti wa sojo e ani de to the promise le ha ma fi sojo ni mi sha le aye ni ta bi mo ri pe ti ya ngo se ma expect to artist ta o ma da pe di en kon promise you to fail at some time it's bound to happen at ma make a hope to the next time I be shey mo tin mi no lo nbo e Mama, come on, ma. Yes, ma. Mommy, mo go mo first sing your way. Oh, ma. Hold on, ma. Eshel. Mommy, wale. Mommy, wale. Would you dare? Check Tayo, my dear.
Ma, ça l'a commis si je suis là. Mon père, je suis là. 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 Oh, remind my own way. Je ne sais pas si tu es là. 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 Come out the wrong direction. Chef Fumi, Chef Fumi, no. Show me the camera, we. You will not get weird. Oh, be. You will not. I'm first class now. Ah. Oh, be wrong, oh. At the end, we will laugh. Here are you, John. Mom, to my God, Betty. Oh, Betty, baby. Shemawa, Ewa. Awa. To what we need? I don't feel bad. I don't feel celebrate. Go away. I don't. Oh, to share. Oh, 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 share. Running. Oh, oh, share. Running. Lot of. As the best that you can let it, I will never be here. It's your mind. Ah, how are you? Oh, let me go. I'll just die out of here. Good, let's not you already. I won't forget that. My MC. Celebrant to be. MC. What's your mind, Lorel answer? What's up? Oh, oh, your friend. Huh? Already, I'll ask you so.
se bo ni ba se ma ro nje tele lapo lapo la ma ro je sile wa lo she the same thing lo ra ba se ra okay se pe mi mo pe ba se ra ti prices gbogbo je o ti lo soke ah bara is ba se ra lo su to koja mo lo ta mo pe ka wa ta gbe lo ko je ki le si owo oko amo awon labaro gan iye ti won gba ni si o koja afemuso mo feran ile ti pe ke ni mo pe ye ke look nkan temi ma se ni mo ti se yen bi mo de se fi awon eto nkan yen si ni ko je ko wa bi mo se fe se nkan mi mo ti se yen e lo se be it's okay. Ah, how are you my dear? Pele omo lola bawo ni sala fi ani mo mi en ko ara fe no wa ma pele isma she fun mi ni mo bere ma she fun wa ni pele esu That reminds me. Birthday to one she fun me. Come on, kiss the daddy. Olorun ti ba yin soro lori e. Actually, o ba mi soro. Olorun fe se celebration kankan. Bo de so fun mo ni pe won o le ku nkan meji papo at same time. Ko je ka se graduation na. After that graduation, then we cannot do that. Sherry, oro principle yin yi. O n fe akiyesi o. Se bi awon ti pe 21 ni se fun mi fe pe yi. Se ti gbagbe pe 21 o je odun to wa significant ni life omobirin. Igbagbo gbogbo eyan to wa civilized kodi atawon baba iya wa atijo ni wipe 21 asiko to omobirin ma n balaga flower ti won o sese fe ma ra e. Se ti gbo bawo ni gbogbo se ma n se bayi omo fe se graduation o tun soro birthday ewo ni ka mu lati se one after the other ka de ma sa lo tori pe omo e ti wo 21 years ka kuro laye enikankan wo 21 years ri se eyin o ri pe aye ode oni aye ti n pa inawo meji meta ko ki lo buru ninu pe ka ma ji 21st birthday mo graduation koko bi sese n se omo ile o. If that is the case, ko se boto buru nbe. But nkan ti mo kan fe ko ye ni pe it has to be low key. Right? Low key. Low key. She oda o lo o hai o. Amo eran ti pe se mo pe leyin eleyi. Igbeyawo ile oko lada si se fun mi lo. Nitori na 21st ni mo be yen je ko so ke ba mi wa nkan tori se mo bi gold kankan bi eso ti ma fi koko mo bo se ri lowo mi mo ti gba ti but oro gold kankan yen ke yo kuro nbe niwon ba iwon ti won si mo fe se nkan a te la ri je wo to fa mo da bi ti o je to wa ni community ka ma wa se ja kini ro ka ma se ja kini ro baba iwon ti won si ati gbo o àmọ́ ṣá ẹ má gbàgbé a ṣe jọ sọ yìí. Sọ̀rọ̀. Ọmọ yìí wá ṣe dáadáa pọ̀ òun ni ẹni èsì ìdánwò rẹ̀ dájú ní gbogbo àwọn tó wà nílé ìwé ọmọ ọmọ dáadáa ni ìjọba wa fún ní scholarship. Òun ni tún jẹ́ scholarship. Èyí ni ẹ̀kọ́ ọ̀fẹ́ gbogbo ohun tí ọba tún kà nínú ìwé láyé ìjọba náà máa ràn. Ọmọ ìmọ̀ sórí ire o sórí ire ilé wa yìí o. Ẹ wá mọ ohun tó tún ṣẹlẹ̀. Ó tún wá lọ jẹ́ pé ó bọ́ sígbà tọmọ òun pé ọmọ ọdún mọ́kànlélógún. Ìmọ̀ kọ́mọ ohun tí yàrá dàgbà tó yùn. Ọmọ ìgbẹ́ dàgbà ó tó bẹ́ẹ̀ ọjọ́ pẹ́ẹ́.
ìyá rẹ ti gbá wọn ti gbá múra ìnáwó débi pé gbogbo ìlú ni wọn ti fẹ pé kan síbi náà. Ọ̀pọ̀ ọmọ ọmọ tọ́jú lọ́wọ́ ìyá rẹ ni. Kódà ọ̀sẹ̀ tí ń bọ̀ yìí là á ṣe ayẹyẹ ọ̀hún. Ọ̀sẹ̀ tí ń bọ̀ yìí. Mo ní kí n bá dì ìrọ̀lẹ́ àbáàárọ̀ la kí n wá ìrán sí yín lóko ni torí kọ̀ yẹ ká ṣe tuntun bẹ̀ kẹ́ má gbọ́. Náà lọ jọ olójú ìbí ló gbé kí ni ó bí ni olúwa ṣe o ipa ò ní pín ọ ọ wá rí kókó tí mo bá wá gan-an ni pé wọ́n ní ẹni ibi ń pa kọjọ ni ọ̀ràn ń dùn o kò sì sẹ́ni táádé lókun tí ò ní ṣe ló gbé ń tọ ọ rí òjò kan rọ̀ ní ìjẹta ní abúlé òjò kàyéfì gbáà ni ó sílé ó sílé tó ń sílé rẹpẹtẹ gan-an ni ilé ìtọ̀dọ̀ wa ó sì ilé bàbá lè mọ̀mọ́ kó sí ọ wá rí nígbà tí ó bẹ̀rẹ̀ lè ti àṣìṣí ó sí yàrá mi yàrá yẹn lẹ́kọ̀ọ́ ó sí pálọ̀ bí a sin bàbá gan-an sí ó sí ṣòro ṣòro báyìí lójoo tó rí orí bàbá ihun láwa paanu pọ̀ láwa gbogbo gbogbo ẹ̀ papọ̀ pé káwa sọ́dọ̀ rẹ torí kò kó ọ̀dà lóko lọ́dún yìí òkò rí pọ̀ owó olóògùn ìsìn bẹ̀bẹ̀ ọmọ tí wá sì mí lówó àbẹ̀ ọlọ àwa ni ká wá sọ́dọ̀ rẹ gbogbo tí ọba ní lágbára rúra mọ̀ pé ìṣẹ̀lẹ̀ tí ó gbárò yìí wa tọ̀ ní dáwà lọ́jẹ́ wa gbogbo tó bá mọ̀ pọ̀ ní lágbára wọlé kọ bóde kọjá ẹ̀rẹ̀ tí mo ń lọ kí n lọ jíṣẹ́ fún alábà. Bọ̀dá mi ó àsìkò tí kíni wa bọ́ sí ọ lágbára díẹ̀ ṣé mọ̀ pé bígi bá rí lugi òkè ẹ̀ lákọ́kọ́ yàn. Bẹ́ẹ̀ni ẹ gbogbo nǹkan tí mo lọ́mọ yín ó ṣe yìí àmọ̀pé náà wọ́n yìí. Kódà yàtọ̀ sí ìnáwó tá a fẹ́ ṣe àwọn ọ̀nù ilé ìyá gbọ́dọ̀ tún ṣe àwọn ọkọ̀ wa tá a máa gbé káàkiri gbogbo ẹ̀ lọ gbọ́dọ̀ wà ní good order ìyẹn ni mò ń sáré kiri báyìí. Ṣẹ́rí nǹkan kan ṣe ni pé òjò kò sì yẹ kójú ọmọ apá bàbá. Ọ̀dà ẹ mọ̀ táṣà bọ́ba ti di ọ̀sẹ̀ tí ń bọ̀ lẹ́yìn ọ̀sẹ̀ yìí ṣe mọ̀ pé òpin ọ̀sẹ̀ la fẹ́ ṣe ìnáwó tá a fẹ́ ṣe tó bá ti wá di ọ̀sẹ̀ tí ń bọ̀ gbogbo wọn ti bá rí ṣàjọ àmúbọ̀ aṣábúlé a wà ṣe gbogbo ẹ̀ kò ní kó bá gbogbo ẹ̀ ní máa ṣe ẹ jẹ́ ni mo jẹ́ ìrẹ̀ lóòótọ́ yóò ní pé gbogbo ìnáwó tẹ̀ ṣe lára ọkọ̀ ọkọ̀ ò ṣe sí ló ẹ ṣe ìnáwó ìyún làwa ó jẹ lóko ìyún ni ó borí ilé wa akin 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 ẹbí ló mọ pé ọ ìkàlẹ́ ọ ẹni tó bá rí ọtí ọ̀sá sóbi adáluwa rẹ kí ni mo ṣe torí pé ó ṣe ìnáwó ọmọ ọmọ ṣe graduation ọmọ ṣe ọjọ́ bí ẹ̀ẹ́dùn ọkọ̀ ṣe sílò ìlọ́ọ̀fì àfi ojú orí ilẹ̀ tójú ọmọ bàbá lóko àlọ́ ọ̀dà ṣébí káàkiri di ọ̀sẹ̀ tí ń bọ̀ ìkànnì ọ̀sẹ̀ tí ń bọ̀ ọ̀sẹ̀ tí ń bọ̀ lọ́ọ̀dọ̀ọ̀ ọmọ lóòjọ́ tí ó tún lọ́kùn tó ọ̀sẹ̀ tí ń bọ̀ ìkànnì ọ̀dà ṣé ẹ̀ẹ́dù ọ̀sìn láhùn pọ̀ ìkànnì ọ̀ ṣé ẹ ti bá kan wá ẹ bá kan wá tí mo ṣe rí ọwọ́ mo bá yìí wá ọ̀sẹ̀. Ohun tó ṣẹlẹ̀ bí ìṣẹ́kọ́ yín mo bá ṣe nílé yẹn ọ kọ́ máa bá ti wọ́n bẹ́ẹ̀
ma fi so roko fun e mo la la kan ma ni mo sha pe ninu ala yen mo wa awon eyan to po o wa so funfun so mo sha sumo won mo wa sumo won mo wa sumo won mo sha sumo won bako bako a mo si celebrate a mai ti ri mommy ah on ma to deja pe won to lati ke to nkan ta ma ni lo se ko sha si problem ko si nkankan o se gan ki mo hin sama on po gan o mo sha funfun lo ebo ko ko ba mi no mo sha sumo won restyle mo ya nlo mo nlo mo ko kesi mo ko kesi mo pe a ke lo nsele mi lo sha sumo pe ti ma sha de be o ma ri le bi nkan se mo sha sumo mo sumo won mo ti ma to ti soke ba won tun po si loju mi ah wo mo fe lo gbe keke so ma de fi opportunity lati yanle to take one or two things take eh ma sha pe sugbo make everything snap sugbo all right to sha trust ko se gan ko se all right ah mo se nla nlo ni o mo lo treatment to tin koke bayi a de pa won na to su soke ah emi na to ti ayo tayo ah tayo tayo mark mi jare o se ye lata o se ye ko se ma bo ni ma binu no so won pe ni la je last day for wa eh mi ti gbe ma binu about everything en gbe wa pata o mi bo nlo sure eh esin se gbogbo e mm o sure mm ah sorry Abiafa. Bon, do go provision everything. You can't go. Say trust them. Bon, mommy go. Mommy wait there. She need Femi one, you do it. Okay, Femi one. Take it from there. Okay, take it from there. All right, yeah. Be guaranteed. Okay. All right. Ibo mo padi. No, don't look. Ya. Ti ma tu ti lo bayi. E de pa won na nko. Ko na tu ti won, won na so ki. Mo sha lo. Ti ma igba ti mo sha do ki. Mo ti ko garbage and salad kila won ko to tu. Mi o pe nkan to tu special na wa. Be a ti mo gba ba mi pack gbogbo sun visa. Eh. Mo se go. Mo my dear. Sha change si white. Mo mi fufu go. Mo sha pe un pe wa pe kilo sele. Lo ti ti mo se pe o pe se di mi lowo mu. Mo sha di mo mi, ta sha ti di mo mi to. Lo ti ti. Sha bi pe asu mi ste ti si white mo ada bi ti mo fufu gan mo fufu ju won gba to ti ya gasu mi o wa po lara mi atego an fe gan ko je mi o mi le ton e o mo ko ti se ni pe ayo di meji o fe se birthday o fe se graduation so my again by sure we go to kunle ton we come they are just like your friends to my everybody we are happy not in your queen. So the Nikomo, one lot of welcome queen one now. That's why I always call you my African queen. So my came by. Then secondly, she was a graduation. We got down students and colleague in the class. So
kari gugu wa o. Aleluya. Oro ti mo fe ba yin so po. Eyin odo wa, eyin ojo ola wa. Egbiyanju lati je omo rere. Ki esi koju mo eko yin. Nitori pe eko ni so ni di giga. E wa gbo. Nigba ti a ba ti ba eto yi. Lo die to ba fi di bi ago mejo. Ki kaluku yin ki e pada si ibugbe yin layo ati alaafia. Ma gbagbe owe Yoruba to so pe ijakumo kini di osan edi abire kiri o mo si ni fa lai ma fi enu pa die lara bi omo ise je si mi yen se fun mi o je omo ti inu mi dun si gidi gan gbogbo eko ti mo ko lo gbo to si mo lo eyi lo si je ki inu mi dun ada fun yin e ma gbadun sayo e ma fa lati ma fa Eyin to kan ni pe ki a pe omo lojo ibi ati oko afesona re pelu baba ati iya lati wa bi tidunnu tidunnu tayo tayo ge akara oyibo to wa n waju be ko lati ra fun ati a fe bi tidunnu tidunnu ge akara oyibo to wa n waju yi nigbati eya ebe ba fo si ba fo si Eja sare sare je kekere yi. 1 2 3 go. Ta mo la je mo la je wa. Lọ́jọ́ tí ẹ wá, mo sọ fún yín pé ọmọ yìí fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ọ̀bí. Ọjọ́ ọ̀bí ọjọ́ tí a mú lọ́jọ́ ọ̀bí náà tá à ń ṣe ayẹyẹ ọ̀hún. Bẹ́ẹ̀ náà lọmọ òní kíní ọ̀hún ti dé sí lóti lulẹ̀. A sì dúdú lọ́wọ́ ọ̀gbájú. Ṣẹ̀gbàpọ̀. Èmi náà ni aya mi, ọjọ́ lójú gbà mọ́ gbọ́, ọ̀kan lára. Ẹ tún wá mi wá bí. Kò yẹ kọ̀ yẹ wá kí ọ ní. Ẹ báyìí lè sọ pé òbírò tó tọ́ lásán lè ṣe fún mi. Dáadáa, ọ̀tàn náà lásán ni ṣe ń fún mi nu ọ̀tàn náà lásán ni kò lè so. Ó ti o, pé kò lè so. Ṣé ọbẹ̀ ẹ̀sán wípé ọdún yóò rẹ̀ nù ni? Ẹ̀tún ṣe mí náà tún wà lé wa kìíní. Àyẹ̀gbẹ́ mi a sì ti fọ́ ẹ̀tún àfíṣẹ́ sí. Lọ́ọ̀dì ẹjọ́ lọ ni. So òdìbò ṣe yàn. Bàbá. Ẹ gbogbo nǹkan rẹ̀ ní yá kánmọ́kánmọ́ báwo lọ ṣe rí bẹ́ẹ̀. Bó ṣe yàn ni
o yan pa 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 were were eh emere ni emere omo ni emere ni papa eni to ba ogede yi o so ire nu gbogbo nkan to yan yi eh so wa ri awon meji ni ati iwo eyin mete ta ni irawo yin jo so wa si ori ile aye nigba kan na papa ira awon meji ni bayi irawo temi de tun ni oja ikini nbe nrin baba eh owo are ni la fi tun wa re ni se eh si wo ibo wa re ni la fi tun wa re ni se baba ki lo ba nbe orogbo ni nbe nbe eh bu ko je okoro ni baba okoro eh iwe kan nigbo won pe ni ewe ewuro bi adun se nbe yin ewuro ni adun won gbe yin o ati oni gbe si aye re o se ri